Splendid Cartoon Yoruba. Ó ga ọ́, eléyìí yà mí lẹ́nu. Mo rí owó rẹ ní ojú àlá, mo jí, mo tún bá déédéé owó náà ní ẹ̀gbẹ́ mi. Àṣé òótọ́ ni pé àlá máa wá sí ìmúṣẹ. Ọlọ́run mo dúpẹ́ o. Ẹ jẹ́ kí n lọ ná owó eléyìí náà. Màá tún padà wá sùn sí, bẹ́ẹ̀ màá tún rí owó mìíràn. Ó ga ọ́, ice cream kékeré yìí ni wọ́n ń tà ní 1000 kan. Hello, bá mi. Hello, ọmọlókun. Mi ò fẹ́ dá ọrùn mọ́ ẹ lójú ní àárọ̀ yìí. Òun ló yẹ kí n fi 1000 kan náírà sí ẹ̀gbẹ́ rẹ. Mo lérò pé o rí owó náà. Jọ̀ọ́, bá mi fún ìyá rẹ kí o fi owó náà dáná. Mi ò ní jù bẹ́ẹ̀ lọ. Ayé mi tèmi bá mi. Splendid Cartoon Yoruba. Àwọn tí ò lẹ́gbẹ́. Fún ìpolówó ọjà, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.